ògo fọ́lọ́run nírí bàbá ẹ̀yin bàbá ògo fọ́lọ́run nírí bàbá ẹ̀yin bàbá ó má bóyún bí wẹ́rẹ́ ó ṣàkàndán lọ́mọ ta ló dàbí rẹ̀ o akírísọ́rẹ́ ẹgbẹ́gá o ọlọ́run ògo. àkókò mìíràn tó rẹ̀ ẹ́ o láti bá ọlọ́run pàdé lórí ètò wa agbára jésù wà síbẹ̀ tó máa ń wáyé láti iléeṣẹ́ ìránṣẹ́ Nigeria Center for World Mission CAC Revival Center agbára jésù wà síbẹ̀ àpáta gàǹgà nílùú ìbàdàn ọ̀rọ̀ ìyè ìmísí àti agbára ọlọ́run rèé o tó ń ṣe iṣẹ́ ìyanu ìwòsàn àti ìdáǹdè nínú ayé àwọn olùgbọ́ ètò yìí wá tẹ́tí sílẹ̀ kó o wá nǹkan fìdílé pé àwọn alábàágbé rẹ báyìí láti gbọ́ ọ̀rọ̀ ọlọ́run láti ẹnu làmìlaka ìránṣẹ́ ọlọ́run alààyè wòlíì Michael Olútáyọ̀ Sàláwù ìyájá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àtú àìsàn àjò ohun ìgbàgbé nípasẹ̀ ọ̀rọ̀ náà wá gbọ́ o darapọ̀ mọ́ wa báyìí nínú ìjọ CAC Revival Center agbára jésù wà síbẹ̀ láti jẹ́ alábàápín nínú àgbọ̀ngbẹ̀ ìbùkún ọlọ́run nípasẹ̀ bàbá revival wòlíì Michael Olútáyọ̀ Sàláwù lẹ́yìn ìwàásù tòní ó rí ẹ̀rí àrídájú wípé agbára jésù wà síbẹ̀ gbogbo ènìyàn ẹ gbọ́ ọ̀rọ̀ olúwa. ìpéjọpọ̀ àkọ́kọ́ ní ti ọjọ́ kìíní ẹ ò jẹ́ kí tí èsì já ṣe mọ́ arúgbó ọjọ́ gba ọpẹ́ wa. a rí i pé ẹyẹ ní yínyìn. Yes, Lord. eléyìí làwọn wá ṣe láàárọ̀ ìpè ká yìnyín ká sì padà sílé káwa fi ìmoore hàn bàbá arúgbó ọjọ́ gba ọpẹ́ wa. Àmín. ọlọ́run ní ọ̀nà kọ̀nà dánígbà mú yín bínú dá ò mọ rírì oore náà bàbá dáríjì. Àmín. gbólóhùn bíi mélòó bíi mẹ́ta ní ẹlẹ́dàá fi sí àyà mi. The Holy Spirit has put about 3 statements in the heart of our Father and the Lord. mímọ̀ ayàwòrán ayé mímọ̀ ayàwòrán ayé. Knowing the designer of the whole world. tí ò sì ní ṣìyà. The one who will not give a wrong design. nípa ọ̀rọ̀ rẹ̀ tó ṣiyebíye àti agbára. The one who has designed the world through his word, which is so precious and powerful. nípa ọ̀rọ̀ rẹ̀ tá a sì rí òye ohun tó ṣe. Through his word, through which we can have an understanding of the mighty works of God. nípa ìmọ̀ tó fún wa tí à ń rí ọwọ́ agbára tó fi ṣe. Yes, through the knowledge he has given us, by which we know the power with which he has done his wonderful works. tí à ń rí ògo rẹ̀ lójoojúmọ́. And through his word, we see his glory every day. ẹni tó yẹ ká fẹ́ràn nítorí pé ó fẹ́ràn wa jù. The one we should love because it is he who has first loved us. ẹni tí ògo rẹ̀ ń di mímọ̀ lójoojúmọ́. The one whose glory is manifested every day. tó fi agbára ọ̀rọ̀ rẹ̀ tí ohun gbogbo láti pé. Yes, the one who has perfected everything through the might of his word. tó yẹ kí gbogbo ìran ènìyàn ó mọ̀. And the one that everyone, every living being should know. ṣùgbọ́n ìṣùgbọ́n kẹ́yàn ní ìjákulẹ̀. However, Satan wants man to meet with disappointment and failure. pé ayàwòrán ayé yẹn gan ló túmọ̀ tó ń bẹ ní àwòrán ọdún tuntun yìí náà. Yes, the great designer of the whole earth, the great designer of the whole world is the one who has put you, who has put me in the design for the new year. tó tún mú àwọ̀ náà ọdún tuntun lónìí. And has brought us into the new year today. tó fọwọ́ agbára rẹ̀ dá ohun gbogbo. The one who has used his mighty word to create all things. ó dá ohun gbogbo tògótògó. Yes, he has created all things in glory. ẹni tó yẹ ká tòrò mọ́ ká má bàa níjàkulẹ̀ lọ́dún. He is the one
we should stick to, so that the year will not meet us in disappointment and failure. ẹni tó yẹ ká máa wòróró ká sì fẹ́ràn rẹ̀ gangan bóun náà ṣe fẹ́ràn wa. The one we should continue to look up to, love him just as he has loved us. tó fi agbára ìdáǹdè rẹ̀ tì wá mú. The one who has continued to sustain us with his power of redemption. nínú ìwé psalm 19 Psalm 19, ẹ̀mí mímọ́ jẹ́ kó yé mi pé agbára ìṣẹ̀dá yẹn wà bẹ́ẹ̀. yes, the Holy Spirit makes me know that the power of creation is alive forever. ó wà bẹ́ẹ̀. It's alive. àbá máa rí agbára ìṣẹ̀dá yẹn lò torí kò yí padà. Yes, if only we stick to him, we will continue to make use of that power of creation, because he is the unchanging and unchangeable God. agbára ìṣẹ̀dá tó fi dáhùn gbogbo tògótògó. That is the power of creation through which God has created everything gloriously. láti ẹsẹ̀ àkọ́kọ́ From verse 1, olùkọ́ sáàmù yẹn ọlọ́run ràn lọ́wọ́ ó jẹ́ ìkan nínú àwọn tí ẹ̀mí mímọ́ mí sí láti mọ títóbi agbára ìṣẹ̀dá. yes, the writer of that particular psalm has received such inspiration from God to appreciate the power of creation. tí ó ti di mọ̀ pé bí agbára ìṣẹ̀dá yẹn tí à ń rí tògótògó yẹn bá nítumọ̀ sí wa kò sí ipá kankan tó lè kà wá. Yes, Saint himself knows that the moment we appreciate the power of creation, that God has created us gloriously, then no external force can prevail over us. ọlọ́run ọ̀run dáhùn gbogbo tògótògó. Remember, as earlier on said, the good God has created everything gloriously. bá a ṣe ń wo ohun gbogbo ṣùgbọ́n nítorí pé èṣù fẹ́ jákulẹ̀ fún yàn kò jẹ́ ká ríran rí agbára ọ̀rọ̀ tó dáhùn gbogbo. Yes, even though we see everything, however, Satan had beclouded the vision of many people, so that through that they are not able to appreciate the power which God has used in his world to create everything. ọmọ mo dúró nínú agbára ìṣẹ̀dá ọdún kì í ṣọdún ìjákulẹ̀ rẹ. Amen. Through the power of creation, I decree and I declare that this new year is not a year of disappointment for us in the name of Jesus. kì í ṣọdún fẹ́líọ̀ rárá. It's not a year of failure in the name of Jesus. ṣùgbọ́n lónìí èṣù ò jẹ́ ká ríran rí agbára ọ̀rọ̀ tí bàbá fi ṣẹ̀dá ohun gbogbo tògótògó. Yes, these days, Satan does not allow many people even to appreciate the power in the word of God through which God has created everything gloriously. ka bíbélì láti ẹsẹ̀ àkọ́kọ́. àwọn ọ̀run sọ̀rọ̀ ọ̀rọ̀ ògo ọlọ́run àti òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. ó ti tún. ní ojoojúmọ́ ló yẹ ká máa rí agbára ìṣẹ̀dá tí ẹlẹ́dàá lò ká sì máa fi ògo fún lójoojúmọ́. Yes, every time we should continue to appreciate the power of creation which God has used in creating everything in the universe and continue to glorify him. ó ṣe ohun gbogbo tògótògó. God has done everything gloriously. òfurufú ń fi agbára rẹ̀ hàn. Even the firmament declares the glory of God, the power of God. agbára náà tí ò dínkù yẹn láàárọ̀ yìí kó máa wọnú ayé ẹnì kọ̀ọ̀kan yín. àní agbára ìṣẹ̀dá The power of creation tí ọlọ́run fi dáhùn gbogbo. through which God has created everything in the universe. mi ò fẹ́ mọrú ogun tó o bá di ọ̀ǹdí wá nìyí o ò gbé lọ lé. Amen. agbára ìṣẹ̀dá yẹn kò yí padà. Yes, the power of creation is alive. ó wà bẹ́ẹ̀ It's alive. fún àwọn tí ẹ̀mí mọ́ sí lójú láti rí i pé ológo ni ọlọ́run ó sì máa ń sa àwọn ọmọ rẹ̀ dọ́mọ ológo. Yes, that power of creation is alive for those who appreciate that God is glorious and continue to manifest his glorious power unto those who have faith in him. òun ni ó ní àwòrán gbogbo ayé lápapọ̀ tó sì mójútó ní ojoojúmọ́. Remember, as earlier on said, God is the great designer of the whole universe, and he continues to take note and take care of the whole universe according to his own taste.
kí ló wá lò? What does he use? Ọ̀rọ̀ rẹ̀ àti agbára rẹ̀. He uses his word and his power. Ó tẹ òfurufú tó yẹ ká máa wò ká máa gbé kárẹ̀ fún Ọlọ́run pé ẹni tó ṣe léyìí tí ò sí pílà kankan tó gbèrò ọ̀tá kan ò lè gbé ẹ ṣubú mọ́. Amen. Àṣé máa wo ohun gbogbo tí ẹlẹ́dàá dá ká máa ríran rí pé Ọlọ́run yẹ lẹ́ni tó yẹ ká máa gbé kárẹ̀ fún pẹ̀lú ògo ojoojúmọ́. Yes, whenever we behold, we look at everything in creation, we should therefore be full of appreciation. We should continue to glorify God every time. Láti ìgbà tí aláyé ti dá ayé sánmọ̀ yìí kò hu koríko. Yes, since the inception of time, the sky has never grown weeds. Agbára Ọlọ́run nìyẹn. That is part of the infinite power of God. Tó fi ọ̀rọ̀ rẹ̀ gbé kalẹ̀. Yes, he has already sustained that through his word. Ìdí nìyẹn ni ọmọ Ọlọ́run tó fẹ́ máa rí ògolo lọ́dọọdún kó gbẹ́dọ̀ jìnnà sí Bíbélì. That is why any well-meaning child of God who wants to exercise the glory of God in his life should not be distant from the Holy Bible, the word of God. Torí yóò máa rí Ọlọ́run pẹ̀lú ọwọ́ agbára ọ̀rọ̀ rẹ̀ togotogo. Such a person will be able to call on God through the power in his word, which is glorious. Wọ́n nítorí pé a ò fi ọ̀rọ̀ rẹ̀ sọ́kàn wa. Unfortunately, because most people do not allow the word of God to dwell in their hearts. Ìyẹn ló mú kí ìjákulẹ̀ máa wà fún ọdún kankan. That is why some people meet with disappointment and failure year in, year out. A ò rí Ọlọ́run bí ẹni tó ń lo ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú agbára iná. Yes, we fail to appreciate and see God as the one who uses his word with the fiery power. Ọmọ máa kà lọ kébékébé torí àkókò. àwọn ọ̀run sọ̀rọ̀ ògo ọlọ́run. Bó ṣe rí nìyẹn. Wọ́n nítorí pé èso jẹ́ ká jẹ́ ní ẹ̀mí dé ojú òṣùwọ̀n àbámọ̀ pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. The psalmist says here, the heavens declare the glory of God. Unfortunately too, because many of us do not appreciate the spiritual nature of God, we fail to know that even the heavens, the firmament, continue to declare the glory of God. Bá a ṣe ń wọnú ọdún tuntun lónìí, mi ò ní sọ pé bó o gbàgbọ́ ń ṣe ni kó o gbàgbọ́. Ògo tó sọnù ó bẹ̀rẹ̀ sí nílò láti. Àmín. Mo ló bẹ̀rẹ̀ sí nílò látòní. Àmín. Kí nìdí téèyàn fi níjàkulẹ̀ lọ́dọ̀? Why is it that man meets with disappointment year in, year out? Nítorí pé a ò pa òfin Ọlọ́run mọ́ nítorí pé a tilẹ̀ mọ ibi tó òfin Ọlọ́run wà kan. Yes, it is because we fail to keep the statutes and commandments of God. We even fail to know where the statutes and commandments are written. Dákọ̀ lọ sí ẹsẹ̀ kejì ẹsẹ̀ kẹjọ. Verses 7 and 8. Kò yẹ kó o tún ní ìjákulẹ̀ lọ́dún nítorí pé ẹni tó ti design ọdún yìí ó ti ṣe ní pípé pẹ̀lú agbára rẹ̀. Yes, therefore, you should not have any failure this year because the great designer of the year 2016 has perfected everything through his power. Ó ṣe ohun gbogbo ó sì fi ọdọọdún tún mú wa wọ new one tuntun ní Ọlọ́run. Yes, he has done everything perfectly, and that is why every year he ushers us into the new year in a new way. Bá a bá lè máa pa òfin rẹ̀ mọ́. If only we are ready to keep his commandments, A máa fojoojúmọ́ rí ògo ọ̀rọ̀ rẹ̀, ohun tí ọ̀rọ̀ rẹ̀ mú wá tògótògó. we continue to benefit from the glory in his word. Mo gbàdúrà And I pray, ogun yòówù tó ń bájà tẹ́ ń tó ń bá ọjà àṣìwọ̀n lọ́wọ́ lónìí. Àmín, Agbára yòówù tọ́ta fojú dá abagbára náà jẹ́ lónìí. àmín. Ka Bíbélì láti ẹsẹ̀ keje kébékébé. òfin olúwa pé Òfin rẹ̀ pé ṣùgbọ́n ńgbà tá a mójútó láti ní ìjákulẹ̀ lọ́dọọdún. Says here, the laws of God are perfect. Unfortunately, because we don't keep the laws of God, therefore we meet the disappointment every year. Nítorí pé a kì í pa òfin Ọlọ́run mọ́. Because we don't keep God's statutes. Ǹjẹ́ ni à ń ṣe rí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú agbára ọ̀run. That is why we fail to appreciate his word and his power. Torí pé èṣù fẹ́ ká ní ìjákulẹ̀ kò fẹ́ ká ná ní òfin Ọlọ́run. Remember, because Satan wants us to meet with failure, therefore he does not want us to keep note of God's commandments. Ó ti mọ̀ pé bá a bá mójútó òfin Ọlọ́run á rí ògo lò ní ọdún kọ̀ọ̀kan. Satan knows that the moment we keep the commandments of God,
we will be beneficiaries of the glory of God. lówùrọ̀ yìí ṣe màá rọ̀ wá ká tó máa lọ ilé. And before we depart today, ọlọ́run ṣe ohun gbogbo tògótògó. remember, I said earlier on, God has perfected everything gloriously nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. through His word. ka bíbélì òfin olúwa pé ó pé ó ń yí ọkàn padà ó tán ẹ̀rí olúwa dáni lójú ó dájú ó ń sọ òpè di ọlọ́gbọ́n. ó ti èèyàn ọmọ ọlọ́run Children of God, bá a ṣe ń wọnú ọdún tuntun yìí ó ṣe tán láti máa to òfin ọlọ́run ìlànà ọlọ́run lẹ́sẹsẹ ní dídúró nínú ẹ̀. yes, as you are starting a new year, are you ready to allow the word of God, the statutes of God, the commandments of God into your life, into your heart, pẹ̀lú ìpayà even with trembling, pé òfin ọlọ́run mà ní to say, this is the law of God, ìlànà ọlọ́run mà ní this is the statutes of God, mo mà gbẹ́dọ̀ pamọ́ I must keep them, kí lè lajú la ọdún já tòkòtòkò. so that we can survive this year gloriously. ó gbàgbọ́ ṣé ní ó kó gbàgbọ́ míì ní má lè dè pé tó o bá gbàgbọ́ ayé àwòrán ọdún ó ti parí ẹ̀. Yes, I want you to believe that the grand designer of the new year 2016 has perfected everything. èso ò lè dàrú ọwọ́ àwa ènìyàn ló wà. Yes, Satan cannot destroy that design, but the destruction is in the hand of man. bó bá ti pinnu àti máa rìn nínú òfin ọlọ́run ìlànà ọlọ́run lọ́dún yìí kò síbi tán gbé ṣògùn náà tó lè mú ọ. Yes, according to the word of God, the moment you and I are obedient and adherents of the word of God, yes, God has already said it, that no weapon fashioned against us shall prosper. olùgbọ́ mi Brethren, the Lord, òfin yẹn là ń tàṣà gẹ̀rẹ̀ lọ́dọọdún ìlànà ọlọ́run ta ni ọdún yẹn ò dáa. our main problem is that we step on the statutes of God, and that is why we complain that this year has been negative. This year has not been favorable. ká bíbélì ẹ̀ wéréwéré lọ kíákíá pa. ìlànà olúwa tán ẹ̀ ó mú ọkàn yọ̀ ó mọ kò sẹ́ni tó lè dónú ìlànà ọlọ́run yóò mú ọkàn rẹ̀ yọ̀ ẹ má gbàgbé sẹ́yìn lọ léwu dáadáa bí wàhálà bá máa dé bá àìsàn nínú ayé èèyàn ọkàn ni ó ti bẹ̀rẹ̀. Yes, he says here that the statutes of God are perfect and they heal the soul. And remember, if one will encounter any affliction, it will start from the soul. bí ayọ̀ yẹn bá máa kún pẹ̀lú àlàáfíà tó sí mọ́lẹ̀ nínú ọkàn ni ó ti bẹ̀rẹ̀. Remember, if you will enjoy perfect peace and also filled with joy, it will start from the heart. mọ ọkàn tí òfin ọlọ́run ò dúró báwo ni ó ṣe ní àlàáfíà. Now, you can imagine a heart which is not steadfast in the statutes of God. How can such a heart enjoy in the fullness of the benefits? ọkàn tí ìlànà ọlọ́run ò dúró dígbíndígbín báwo ni ó ṣe ní máa rọ́ọ̀lù ẹ̀ṣẹ̀ ní bàbá ní kọ̀kọ̀. Yes, any such heart which does not allow the word of God, the statutes of God to settle there, such a heart will go from one sin to another. àwọn àṣọ pé ọdún yẹn ò dáa And some people complain that the year has not been favorable. ọdún yẹn ò dáa. That year has not been favorable. ní ọdún rẹ pọ̀ ọlọ́run fún ẹ̀ ló wá sí tẹ́tì ẹ̀ báwo ni ó ṣe ní dà. Yes, you can imagine a year which has been grandly designed by God. How is it that some favorable? bíbélì wípé ohun gbogbo tó dá dáradára. Bible says everything created by God is good. mi ò fẹ́ mọ wá ìdá tó wà nínú ayé rẹ mò ń pàṣẹ nínú ọ̀rọ̀ kọ́wọ́ yẹn jáde. Amen. mo ní kí ọwọ́ yẹn jáde. Amen. mi kì í báyàn bẹ ogun pé kó jáde dákun jáde no mo kàn gbá ọ̀rọ̀ ọlọ́run mú Yes. gbogbo àìdá tó ti òní ọ̀dì wán tó lóun òun fẹ́ kó máa bá ọ yí ọmọ ní ọkọ aya àìdá ni bíbélì sì wípé oyè ń tọ́lọ́run dá mo pàṣẹ mo ní kó jáde ìyẹn ò nílò níná mo ní kó jáde níbi tí òfin ọlọ́run wà jókòó Where the statutes of God are settled, níbi tí ìlànà ọlọ́run gbé dúró where the commandments of God are settled. ka bíbélì ọmọ mi
àṣẹ olúwa ní mímọ́ ó ń ṣe ìmọ́lẹ̀ ojú. ó tán ọmọ ẹ̀mí mímọ́ ẹ tó ṣí wa níyè ká má bàa níjà kulẹ̀ nínú ọdún. ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ẹ ṣí wa níyè láti mọ̀ yín bí ayàwòrán ayé lápapọ̀ tí ògo yìí sì farahàn lójoojúmọ́ tí ìyanu yín farahàn lójoojúmọ́ ọjọ́ di ọjọ́ sọ nípa yín oṣù bí oṣù sọ nípa yín ọdún tuntun sọ nípa yín torí ẹ̀yin ni ayàwòrán gbogbo bàbá mímọ́ ìṣíníníyè ìgbà àkọ́kọ́ nínú ọdún yìí má jà á gbàgbé fẹ́ fail why men fail nínú ọdún kọ̀ọ̀kan why men fail ìdí tí ìjákulẹ̀ fi wà ní ọdún kọ̀ọ̀kan dípò tá a bá tó òfin rẹ̀ a ò tó sáyà wa bàbá fún ọjọ́ àkọ́kọ́ yìí ìgbaniníyànjú má jà á gbàgbé a ò fẹ́ fẹ́ẹ̀lì a sì lè fẹ́ẹ̀lì tí òye ọ̀rọ̀ rẹ bá yé wa bàbá ó yẹ ẹni tó ń gbọ́ mi tàbí ẹni tó wà lọ́kọ̀ọ̀kan níbikíbi tó gbé wa gbàdúrà fún wa. ẹgbẹ́ga o ọlọ́run ògo. bẹ́ẹ̀ ni ògo ni fún ọlọ́run ní revival fún iṣẹ́ àmì àti agbára tí ọlọ́run ń lo bàbá revival fún wòlíì Michael Olútáyọ̀ Sàláwù the president Nigeria Center for World Mission CAC Revival Center agbára Jésù wà síbẹ̀ a gbàgbọ́ wípé ẹ ti rí ìfọwọ́bà àti ìbùkún ọlọ́run gbà lónìí tó bá rí bẹ́ẹ̀ ẹ pàdé wa lórí ètò kan náà lọ́sẹ̀ tó ń bọ̀ àǹfààní wà o láti fi ìwé ránṣẹ́ sí wa fún ìbéèrè tàbí àdúrà prayer request àpótí ìfìwéránṣẹ́ wa ní General Post Office Box 221 Dùgbẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08037155837 tàbí 08037131836 ìròyìn ayọ̀ rèé o ẹ kúkú darapọ̀ mọ́ wa nínú ìjọ wa kẹ́ ẹ máa bá wa jọ́sìn nítorí bí olóyún ọjọ́ pípẹ́ ṣe ń bí wẹ́rẹ́ bẹ́ẹ̀ ni àwọn àgántí ọwọ́ àlàbòsùn tí oníṣẹ́ ajé ń rí tajé ṣe oníṣẹ́ ọwọ́ ń bá òde pàdé òṣìṣẹ́ ìjọba ń rí bá ti ṣe nínú ìjọ wa CAC Revival Center agbára Jésù wà síbẹ̀ àwọn ètò wa lóṣooṣù rẹ̀ o ìṣòro àwọn ọkùnrin máa ń wáyé ní gbogbo ọjọ́ Friday àkọ́kọ́ nínú oṣù bẹ̀rẹ̀ láago 10 alẹ́ the power of Jesus is alive agbára Jésù wà síbẹ̀ ètò àdúrà pọ́nbẹ́lẹ́ rẹ̀ o èyí máa ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday títí di Friday tó kẹ́yìn oṣù last Wednesday to last Friday every month ní aago 6 àrọ̀lẹ́ lójoojúmọ́ ìpàdé àdúrà méjèèjì yìí máa ń wáyé ní gbọ̀ngàn wa ní CAC Revival Center agbára Jésù wà síbẹ̀ àpáta gàǹgà nílùú Ìbàdàn tó bá di second Friday of every month ìyẹn Friday kejì lóṣooṣù lórí òkè agbára Jésù wà síbẹ̀ Abẹ́òkúta Ìbàdàn expressway orílẹ̀ ìlúgùn Ògùn state níbi tí àdúrà yóò ti máa bọ́ bí ọ̀wàrà òjò bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ lórí òkè yìí bákan náà àkànṣe àdúrà fún àwọn obìnrin máa ń wáyé ní gbogbo ọjọ́ Friday tó bá kẹ́yìn oṣù ní déédéé agogo 9 òwúrọ̀ dàgò 12 ọ̀sán ẹ wá gbọ́ o gbogbo ènìyàn pátápátá la tún pè sí ìṣòro èyí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Friday kẹta lóṣooṣù third Friday every month bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ ní Nigeria Center for World Mission International Camp of Fire and Miracle City of Salvation Oru Ìjẹ̀bú Ògùn State bàbá wa Prophet Michael Olútáyọ̀ Sàláwù lolúwa máa ń lò títí di ọjọ́ mẹ́jọ tá ò tún máa pàdé lórí ètò yìí má gbàgbé o agbára Jésù wà síbẹ̀. Revival Center tí mò ń lọ yìí Revival Center tí mò ń lọ yìí Ọlọ́run ibẹ̀ ó ń gbàdúrà. Revival Center tí mò ń lọ yìí Revival Center tí mò ń lọ yìí Ọlọ́run ibẹ̀ ó ń gbàdúrà. Ọlọ́run àrà lọ́ba tí mo gbójúlé á ṣiṣẹ́ àrà nínú ayé mi torí mo mọ̀ pé ó ń gbàdúrà. Revival Center tí mò ń lọ yìí Revival Center tí mò ń lọ yìí Ọlọ́run ibẹ̀ ó ń gbàdúrà.
gbàdúrà.